gold ló ta, original gold tó ta, international ló ń ta, kò sí wẹ́lẹ̀ dìde ń ta. Desi gold ló ta, original gold tó ta, international ló ń ta, kò sí wẹ́lẹ̀ dìde ń ta. Desi gold ló ń ta, Desi gold ló ń ta, original gold tó ta lẹ́nu, original gold tó ta, international ló ń ta, kò sí wẹ́lẹ̀ dìde ń ta. Desi gold ló ń ta, original gold tó ta, international ló ń ta, kò sí wẹ́lẹ̀ dìde ń ta. Kàtólé gòlù síta, kàtólé gòlù síta, wẹ́lẹ̀ dìde ń ta. Etí kárágò tó da, investigation mi ga, mo wádìí lọ́nà tó da, mo yẹnu náà kan ló ń ja, ìwádìí mi fi yé mi, kò sẹ́yẹ́ bí ọ̀gìn ta, pèlè dídé màá ló mọ, ilé jágò tó da, gbogbo ẹ̀yìn lọ́ba lọ́ba, tẹ́jẹ́ gbajúmọ̀ níta, pẹ̀lẹ́yìn lóye, ẹ̀wá bẹ́lẹ̀ ìgbéra, etí kárágò tó ṣe pẹ̀lú ìtẹ̀sẹ̀yìn, alára tún ta lórí, ẹ̀yìn dẹ̀ fẹ́rẹ̀ fẹ́ yọ.